Oluwabukola ọmọ Sanni ọ̀bọ̀rọ̀bọ̀rọ̀ ọmọ báńtá òkú ọdún òní òkú orí kádùn òní fọdún èyí ṣàṣemọ́ ó ti ṣọdún èyí o. wà á ṣàmọ́dún tọmọtọkọ pẹ̀lú àlàáfíà wà á ṣàmọ́dún tọmọtọkọ. ó ti ṣọdún èyí o. wà á ṣàmọ́dún tọmọtọkọ pẹ̀lú àlàáfíà wà á ṣàmọ́dún tọmọtọkọ. Àjọkẹ́ ṣọdún èyí o. wà á ṣàmọ́dún tọmọtọkọ pẹ̀lú àlàáfíà wà á ṣàmọ́dún tọmọtọkọ. Ruth ṣọdún èyí o. wà á ṣàmọ́dún tọmọtọkọ pẹ̀lú àlàáfíà wà á ṣàmọ́dún tọmọtọkọ. Oluwabukola ṣọdún o. wà á ṣàmọ́dún tọmọtọkọ pẹ̀lú àlàáfíà wà á ṣàmọ́dún tọmọtọkọ. Ibi àrí ẹ̀sà o àìsàn àrí ẹ̀sà o kíṣẹ́ rẹ̀ má dìṣẹ́ o ọmọ rẹ̀ má yàn kú o. wà á ṣàmọ́dún tọmọtọkọ pẹ̀lú àlàáfíà wà á ṣàmọ́dún tọmọtọkọ. ọkọ rẹ̀ má yàn kú o ọ̀rọ̀ rẹ̀ má dàrú o ilé rẹ̀ má dàrú o láyé kò má pàṣán o. wà á ṣàmọ́dún tọmọtọkọ pẹ̀lú àlàáfíà wà á ṣàmọ́dún tọmọtọkọ. Àjọkẹ́ ṣọdún èyí o. wà á ṣàmọ́dún tọmọtọkọ pẹ̀lú àlàáfíà wà á ṣàmọ́dún tọmọtọkọ. Torí Ruth Oluwabukola Ajoke Adeni aláṣẹ KB events ó màmá kú ọjọ́ bí òní o. Ọlọ́run aláwùrà bí òní jẹ́ òra padà sáyé ìdàbọ̀ tó bá ti ń jí lọ́dún níṣe ni kó o máa fojoojúmọ́ ààyè peléke sí òkè òkè lẹ́múrú sí iwájú lọ́pàá ẹbí tí ń re sí bó ṣe lẹ́nu iṣẹ́ bó ṣe nínú ilé bó ṣe níbi gbogbo àgbéga ni kó máa jẹ́ tiẹ̀ lọ́jọ́ gbogbo ọdọọdún làárọ̀ rọ́gbó ọdọọdún làárọ̀ Haúsá ọdọọdún ní sápẹ́rú ọdọọdún lẹ́rù àwà ọdọọdún ní pẹ̀rẹ̀kú máwọ̀ tútù wálé ayé mẹ́bọ́dọọdún làárọ̀ mọ̀ bí lórí àtẹ kí n má fi ẹ́ ṣàwátì ìbò dá ọmọdún àgbóhewú tọ̀ wàwà àdàgbàrá kòrò ntìbí kó o gbó kó o tọ́ kó o fọ ọpọ fèrègì dóbì kó o fọ ọpọ fèrègì dóbì kó o fọ ọpọ fèrègì dóbì lọ́lọ́ọ̀lọ́rọ̀ ìgbà ọdún kan igi òní dá lóko kó para ilé àjà òní jì kó pèrò ọ̀nà àbúrò kéré tóbi òníyà lọ́dọ̀ ẹni ṣe ni kó o máa fojoojúmọ́ ayé líle torí rẹ̀ lójú owó rí tọ̀tútòsí lẹ́yẹlé fi ń kórè wọ Olúwa torí àti kọ̀wé rẹ̀ nítòótọ́ ire àti àánú yóò máa tọ̀ lẹ́yìn lọ́jọ́ ayé rẹ̀ gbogbo ìwọ yóò sì máa gbélé Olúwa ṣe rere ni. Àjọkẹ́ adé o kó o má ṣòfò kó o má ṣòfò kó o má sunkún kíkorò lọ́lá àdániwáyé ọkọ òní kú mọ́ ẹ lójú ọmọ òní kú mọ́ ẹ lójú òní fàìsàn ló gbà òní fìnira ló sàmánì ó wá ní wàkísà kẹ́yìn aṣọ bẹ́ẹ̀ ló ní jẹ́gungun kẹ́yìn ẹ̀ràn nílé ayé bí ayé òní péjọba òsùnkún dàrú bẹ́ẹ̀ ló ní gbalẹ́ta ọ̀fọ̀ lọ́lọ́ọ̀lọ́wọ́n ọba bó ṣe lórí ọmọ tó bí bẹ̀rẹ̀ látòrí Dayọ̀ àti Ṣẹ́wà tẹ́ẹ̀dórí Ìdòyìn àti Dọ̀tún tẹ́ẹ̀dórí ọkọ rẹ̀ àtàtà Ọlákúnlé Abiola ọmọ wọn lọ́yọ̀ọ́ Aláàfin Òjó pàṣẹ kẹrẹmádé ọmọ Tàtìbà ó ní sunkún dárò lórí gbogbo wọn àbọ̀ Ọlọ́run tó dájú òníyẹ lórí gbogbo yín lọ́lọ́ọ̀lọ́wọ́ Oluwakemi Fatus aya wọn lókèrè Rẹ́mọ tó tún jọmọ wọn níjẹ̀bú gbó ní ìgbà ẹ̀rẹ́ lásàmọ̀dù ọmọ àbíire Olúfọwọ́rẹ̀ ṣe tẹ̀jẹ̀ ló rán mi wá ó ní àròjinlẹ̀ bá mi forin ewì kí Oluwabukola kó ayẹyẹ orí kádú kó o bá mi ṣàdúrà fún kó o tún bá mi délé bàbá tó bí lọ́mọ nílé ẹ̀dá Sunday Ayọ̀dèjì Odúfúyè níjẹ̀bú gbó ọmọ adúrún mọ́dé ni ó ìwọ lọ́mọ adúrún mọ́sù pẹ́ẹ́dìyẹ jẹ́ ọmọ eré nìyà ọmọ ẹlẹ́dìí yóò gògò màgàtí fẹ̀yìntì ẹ̀yẹ bí àwọ̀ kọ̀ǹgbẹ́ ní ẹ́ ìwọ lọ́mọ alágẹmọ mẹ́rìndínlógún ọmọ ẹlẹ́yìn kúlẹ̀ àdéwúre ọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀yọ̀yọ̀ máyọ̀mọ́ òun ti ṣe ni òkúkú lè pani bẹ́ẹ̀ ọmọ ọba tó mẹ́gún ọgbó Rẹ́mọ níjẹ̀bú gbó nílé àwọn bàbá tó bí ọlọ́mọ àwọn ọlọ́mọ Sanni ọ̀bọ̀rọ̀ǹbọ̀rọ̀ ọmọ báńtá ọmọ agùntáṣọọ ọmọ dọwọ Olókinẹ ọmọ abẹ́rẹ́ òwàkọ̀ ó wọnú àkọ́tán ṣenú àkọ́ lojolojo nílé bàbá tó bí ọlọ́mọ Àjọkẹ́ adé ilé Ọmọ Adúlójú Àkàndé ọmọ elélùwéré ọmọ aláròkẹlẹ̀ ìwọ lọmọ olóde àńgbá gbígbá ní mòdèdùn mòdèdà ìgbà máa mòdè ìbàjẹ́ nílé bàbá tó bí ọlọ́mọ ọmọ olótún ẹrú ni ẹ ọgbàgbà rẹsẹ̀ rẹ nà amẹ́sẹ̀ ẹrú amẹ́sẹ̀ ọmọ ẹlẹ́rú mẹ́rin èyí tí fi méjì ìṣẹ̀ṣin tí fi méjì ṣèyàn ọmọ kéńgbé owó kéńgbé ọmọ ràbóyè lóòfin ọmọ arẹwà ọmọdé ní oríkì àwọn bàbá tó bí ọlọ́mọ ìwọ lọmọ Láderin tó jókòó fẹ̀yìn tọ́wù jálẹ̀ ọmọ jagun aṣọ ọmọ bá aṣára ni wọ́n oríkì àwọn bàbá tó bí ọlọ́mọ ìran àwọn bàbá rẹ ní ti náwó kóyìnbó tó kó ọ̀rọ̀ dé lọ́jọ́ sí òyìnbó tún kówó tí wọ́n dé owó tí yín wà pọ̀ sí jaburata ló èdòwó ẹ̀rú lé èdòwó ọmọ la fi ń gbé kékeré ìjẹ̀bú owó àgbà ìjẹ̀bú owó ọkùnrin ìjẹ̀bú owó obìnrin ìjẹ̀bú owó kúkúrú ìjẹ̀bú owó gúngún ìjẹ̀bú owó ìtọ́ ìjẹ̀bú owó ìtọ̀ ìjẹ̀bú owó gbogbo ara ìjẹ̀bú kìkì owó ní jìgbìnì ẹ fi gbogbo ara ṣe jìgbìnì owó bí àtẹ ẹlẹ́kẹ̀ Oluwabukola
bó bá wá rẹ́ni tó lanu gbàgà tó ní jẹ́bú fẹ́ràn owó sọ fún wa pé ṣé òun yín ọ̀rọ̀ ló wẹ̀ ẹ̀yin nílé bàbá tó bí yín lọ́mọ bàbá ẹni tíṣẹ́ bá hù kó jáde kó wá wí. ọmọ adúrún má dé o. ọmọ adúrún má dé o. gbogbo èrò ká lọ sí jẹ́kọ̀ nílé adúrún má dé. ọmọ adúrún má dé o. ọmọ adúrún má dé o. gbogbo èrò ká lọ sí jẹ́kọ̀ nílé adúrún má dé. Àjọkẹ́ Adéòdìlé Dikin Juliana Olúfoyè nílé yeye tó bí ẹ lọ́mọ. àwọn lọ́mọ arógun yọ ọmọ arógun ṣòwò ṣe àwọn lọ́mọ ogun ọ̀rọ̀ kí agbẹ̀dẹ ọ̀rọ̀ bàbá bó bá dìjọ́ eré ẹ̀ránṣẹ́ sólógun bó dìjọ́ ẹ̀jà ẹ̀ránṣẹ́ pa àṣàbàrí. àwọn lọ́mọ bèrè kó tó wọ̀ kó o má bàa sá kíjokíjo kó tó ra kíkanjú ni wọ́n nílé yeye tó bí ọlọ́mọ. ayérò ń fẹ́ ni wọ́n ìmọ̀gún ara ẹ̀ lágbẹ̀ẹ́dẹ oníná ẹ̀sán òkè apẹ̀sán ọmọ òwúlẹ̀ uwo. ìrẹ̀ ló ń bọ̀ ló mọ́kọ́ wálé èmi náà ní mú ṣùgbọ́n fàlágẹ̀ẹ́dẹ ṣàkìlọ̀ ọmọ bí ó sí onírẹ̀ àwòrán bí ó sí onírẹ̀ àwòyẹ̀nà àìsí onírẹ̀ àwò mẹ́rù ṣe kélé ṣáájú onímọ̀ ogun ni wọn ọmọ àtọ̀run ẹ̀dẹ̀ àlè. sọ pé kò tún dé ṣáàkì mọ́ o kò tún dé ṣáàkì mọ́ òrìṣà tó lálágbẹ̀dẹ kò tún dé ṣáàkì mọ́. kò tún dé ṣáàkì mọ́ o kò tún dé ṣáàkì mọ́ òrìṣà tó lálágbẹ̀dẹ kò tún dé ṣáàkì mọ́. Àjọkẹ́ wádìílé balẹ̀ rẹ̀ Ọlákúnlé Abíọ́lá tí í ṣe balẹ̀ rẹ̀ lọ́yọ̀ Aláàfin Òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ tàtìwá. Ọ̀yọ́ ni wọ́n ti ní kó lówó gbowó kí wọ́n fọ́ dà tọwọ́ rẹ̀ sílẹ̀ lọ́jọ́ sí torí kó bá lè dìjà kó lè da apọ̀kọ́ba aládé ó lè róhùn jẹ ni àwọn ni wọ́n gbàgbàdo ọ̀ràn sẹ́yìnkùlé ẹlẹ́yìnkùlé ò gbọ́dọ̀ ìyá jẹ bẹ́ẹ̀ ni kò gbọ́dọ̀ tú dànù nílé bàbá tó bí balẹ̀ rẹ̀ lọ́mọ ajíṣe bí Ọ̀yọ́ lárí Ọ̀yọ́ ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. Ọ̀yọ́ lé tètè Ọ̀yọ́ lé